ọ̀yà mẹ́sàn-án eégún orí odò bẹ̀ tí kò dá níjà nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe ìdóṣù ní ìlú Ọ̀yọ́ lọ́dọ̀ babaláwo wọn. Èmi ò mọ̀ wọ́n rí o, mi ì dẹ̀ mọ́ṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n invite mi pé wọ́n á dóṣù fún wọn ni, mo sì dóṣù fún wọn, lóòótọ́ ni mo dóṣù fún wọn, àmọ́ èmi ò mọ́ṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n á fi àsìkò yìí rọ gbẹ̀yìn olólùfẹ́ mi, gbẹ̀yìn ìṣẹ̀ṣe tèmi pé ìṣẹ̀ṣe ò ní bàjẹ́ o. Mo fi àsìkò yìí rọ̀ wá pé ẹ má bínú o, èmi ò mọ̀ wọ́n rí, mi mọ́ṣẹ́ tí wọ́n ń ṣe o. Àdúrà gbowó gbà o. Gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi oníṣẹ̀ṣe wípé mi ò mọ̀ ń pa àwọn tí wọ́n ṣe devil, tí wọ́n ṣe sani, èmi ò lọ́n pa ẹ̀kọ́ sí tí wọ́n fi ṣe o. Èmi ò mọ́ṣẹ́ tó ń ṣe ni o. Àwọn tó ń ba nǹkan jẹ́ yẹn mi ò mọ̀ o. Èmi ò mọ́ṣẹ́ tó ń ṣe nìyẹn o. Aládùúgbò yóò bá ogun wa ṣe o, mo lè bá wa ṣẹ́gun o. Mi ò mọ̀ ń pa rẹ̀, mi ò mọ́ṣẹ́ tó ń ṣe o. Ọ̀yá ò dúró tì wá o. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀ tẹ́ wá ń búra sí àbúrò kankan ò ní ṣe yín o. Iṣẹ́ ilé àtọ̀nà yín kò ní bàjẹ́ o. Ẹ má bínú, ẹ jọ̀wọ́, mi ì mọ̀ rí o. Èmi kí olúwo rẹ o. Ìgbà tí wọ́n dóṣù tán, òun náà ni olúwo rẹ fún lóyè. Èmi jókòó pẹ̀lú pẹ̀tọ̀ ìyá Ọya. Èmi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ibi kẹ́ bá rí mi bẹ́ẹ̀, ibi kẹ́ rí mi bẹ́ẹ̀ nìyẹn. Olúwo ẹ̀ ló fún lóyè, wọ́n ní báwọn ṣe máa ń ṣe ń tẹ́ǹpù àwọn nìyẹn. Bí wọ́n ti dóṣù fún wọn tán, kí wọ́n á fún wọn lóyè. Èmi ò dẹ̀ mọ̀ ń pa rẹ̀. Ṣé ti yé mi ì dẹ̀ mọ́ṣẹ́ tí àwọn ẹni yìí ń ṣe. Èmi ò fara mọ́ iṣẹ́ burúkú tí wọ́n ṣe o. Mi ì sì fara mọ́ dẹ́bù pẹ̀lú àwọn sítáì tí wọ́n ṣe. Mi ò fara mọ́ o. Èmi ò lọ́pa rẹ̀ rárá o.